caro. Claire Felice. Ciao Eli. Ah, ouvi se igbaradi ni. Bola siri. Anti lo ko fun mi o, anti lo ko fun mi o. Tebe ni ni birthday aburo won Fauzian Ishola Adepoju. Mo so mo be a. Mo bo birthday yin o. According to pe atenu le mi owo epo. Ebi yin se be baje kan. Ti ma lo birthday bayi. Ko te be 50 years leni yen se ma jeun je 50 ni. Bo omo yen omo odun marun ni. Wa dun be bi a ma se ni ratio 2 to 3. Awo 3 to 2. Ma je meji lohun. Iyen pasu ni o awon keke. Iyen meji lohun. Abi kin je meji lohun. Mi meta wale any of the above sha. Te mo se wa fi eleyi. Fe n gbara de mi mi to don. I ma le je anything. Eh wa gbara. Ah, agbo eleyi. Oloti eleyi. Eleyi. Emi 7 of mi. Ti mo eleyi. Ata kere iyodun. Eh Fauzian Adepoju. Happy birthday. Igba odun odun kan ni.